pé gbogbo nǹkan tí mo sọ mo fi ṣe àwídùn àbí mo fi parọ́ àbí mo fi kún gbogbo nǹkan tí ojú mi rí nínú ẹgbẹ́ African Beat gbogbo ìgbò tó ń bẹ nínú Bible kò jẹ́ ti tèmi. èmi mú káyọ̀lá olúwa dámi lọ́rọ̀ ọmọdé nìkẹ́ tàbá tó wá dórí stage àwọn play ọ̀pọ̀ àwọn èèyàn máa ń believe pé drama tá à ń ṣe drama là ń ṣe tàbá tọ́gà bá pè yín tẹ́ bá lọ bọ́gà tó bá sọ nǹkan sí yín létí ẹ̀rín akọ là ń rìn tá fi yí padà. kí ló máa ń sọ sí sáà àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ọmọkùnrin tí ò bá dúró dáadáa ó lè délé pokùnso ó ti máa wá pọ̀ pé a bá play ní ìlẹ̀ rántí ọjọ́ kan pé bóyá ọ̀gá tẹ̀ sọ pé ẹ try níwọ̀n bá ìgbà tí mo fi débẹ̀ lọ́dún mẹ́wàá yẹn bẹ́ẹ̀ ni bí àṣẹjú kan pé ẹ try so ṣóòtà kọ́ play ní first week nínú ọdún yìí January mi ò lè lọ nítorí pé mo kàn mọ́mọ́ decide níjọ́ yẹn ni pé mi ò ní fi ọjọ́ àkọ́kọ́ fi gba ìpè. síbẹ̀ ni wọ́n máa ń ṣépè lẹ́yìn lórí tó. ibo ni mo ti búra yìí tí má dẹ̀ fẹ́ bí má gbé mò ń ṣe ara mi ni mo ń ṣe. bàbá ṣé wọ́n ti ṣépè lẹ́yìn náà lè. wọ́n lè má ṣe pé lè ń bẹ̀ tí wọ́n lè bú mi. ẹ̀yin kọ́ sà. èmi tó ń jẹ́ta náà mi jẹ́ta lọ́pẹ́ ní Òṣogbo ọ̀rẹ́ mi tí àjọ ṣe boys nígbà ayé jíde òjò bámà ló ṣe ní àṣàṣù tẹ bí a máa ń ṣàṣù tẹ ní sẹ bámà ni ọmọ ìbàjọ ni ọ̀rẹ́ mi so àwọn lọ́pẹ́ Òṣogbo ní last year kó wá kókò afẹ́ play ń bẹ̀ ló wá bẹ̀ ló wá pè mí bàtà ajé Òṣogbo tí mo mọ̀ afẹ́ play mo pè máa wá mo ti di director iléeṣẹ́ ara ẹ̀ so bó ṣe mọ̀ wọlé nìyẹn bá ti bẹ̀ sí bí wàá ṣe sí play ní ìmọ̀ kó tó ṣẹlẹ̀ ọ̀gá kọ̀ọ̀kọ̀ wáyà àkọ́kọ́ kò gbòmí ní láti ẹ̀yìn ni. wọ́n kó wáyà bò yín. bẹ́ẹ̀ ọ̀yà Mike. táàmì kan mi mọ yí ẹ̀ gbàtà sí rédíò. rédíò ti Ondo. MRC. ó dùn mí pa àwọn kọ̀ọ̀kan sí ìgbà inú wa. a play ní bí i Èkìtì láti play mímọ apá 35,000. Èkìtì. 35,000. bẹ́ẹ̀ni 35,000 lápá. ọ̀gá jẹ́ nìkan tó jẹ́ pé ẹni owó tẹ bá pa wọn máa gba owó títí wọn ẹ mọ̀ pé àdúgbò owó tí a pa lójú àgbo nìyẹn oníkàlùkù ṣùgbọ́n bóyá mi ìmọ̀ tó bó sí alẹ́ wa ṣàpínwó yẹn oníkàlùkù àwa wà ní Ondo ọjọ́ kẹta ẹ̀ náà ni wọ́n máa ṣe Sunday ó kẹ́ ọjọ́ kejì àbí Monday ṣàlóbọ́ sí tó fẹ́ ṣí rédíò yẹn a lu ọ̀sẹ̀ kan lóńdó láì jẹ́ láì mu a lu ọ̀sẹ̀ kan lóńdó láì jẹ́ láì mu tẹ̀sẹ̀ pé àwa kan wá kóra wa lọ church àárín kiri ni o àwa níbi tó ti ń ṣe àjọ̀dún àwa lọ bẹ̀ àwa mùsùlùmí àwa máa nígbà torí ebi ń pa èèyàn. ṣó tẹ lọ last 35,000 lẹ́pa. bẹ́ẹ̀ni. so ká sọ pé èrò òpin so ọ̀sẹ̀ kan kò síṣẹ́ kankan. a wà lóńdó wíkẹ́ndì náà la máa ṣí rédíò. ń bọ̀lẹ̀ sùn. a lè lọ hòtẹ́ẹ̀lì lásán. wọ́n fún yín lọ́tẹ̀ẹ̀lì. àwa náà la ń san hòtẹ́ẹ̀lì. hòtẹ́ẹ̀lì tàbá títí tí wọ́n fi disband wa àwa náà ń san hòtẹ́ẹ̀lì. tó bá wù wá owó mi nǹkan tó bá wù mí mo lè fowó mi ṣe lóòótọ́ a máa ń dájọ́ yẹn lára ara wa but wọ́n ní ká máa dájọ́ yẹn pé àwọn gbúdọ̀ mọ̀ pé tó bá ti di ìparí ọdún ká máa pè wọ́n wá wò pé so wọ́n sá sọ yẹn pé àwọn ní ká máa fowó pamọ́ ká máa ṣe pé àṣe pé so kí n sọ fáwọn tá a bá ti dé òtẹ́ wa kí n sọ fáwọn pé àwọn tó kù wá pé for now àwọn pé táwọn bá nídìí wa àwọn máa pè wá padà n pé so pé ẹni tó bá dẹ̀ wá bẹ̀ wọ́n pé ó máa fojú sunkún ọmọ ẹ̀ kí ni ta ló fẹ́ nínú ọdún tuntun àwọn ìpè bẹ́ẹ̀ yẹn. tábà dítọ̀ àwọn máa lọ tọ̀ but mo ti lọ́ mi ìdẹ́sá. ń bọ̀lẹ̀ lọ. UK. kí lẹ play fún wọn. gángan. ok jọ lọ UK. bẹ́ẹ̀ni ẹ lè dúró. mo lè dúró. ok àjọdé. ṣé anybody dúró ń gbà tẹ́yìn ìtẹ́jọ lọ. kò sí gbogbo àwọn ta lọ. gbogbo yín lẹ pa lọ. kọ́ wọn ti believe pé bóyá àmàṣà. yíyàwó nìyẹn. náà 2017. 17. bẹ́ẹ̀ni àwa àbá òbí àti ayẹwa. lẹjọ lọ. bẹ́ẹ̀ni ok ó gbé lọ. a dẹ̀ fi lọ tàfi dènà di wákàtí ọ̀wẹ́ kò sẹ́ni tì. kò sẹ́ni tì báwo. wọn fún alówó kankan. wọn sanwó fún yín. bẹ́ẹ̀ni fún trip tẹ lọ. fún trip tà lọ. nǹkan tá a gbọ́ ni wípé tẹ bá lọ trip ó ní $1 tẹ máa ń gbà. a máa rí inú ìwé tẹ mọ̀ pé máa ní tíyàn bá ń lọ sẹ́bàásì wọ́n máa fún wọn láwọn ìwé kan tẹ máa máa ti kọ gbogbo ẹ̀ sí pé bíyà rẹ̀ azá kí ni iye tó máa bá dé owó àánú ẹ̀ tí bá tún lè máa rí bọ́tà àgbà wọn kan. iṣẹ́ kejì tí a ṣe chọ́ọ̀chì mọ́mí Esther láti play bẹ́ẹ̀ ni láti play so ọmọ wọn ló wá fún wa ní $10 síwájú $1 òun ló jẹ́ káwa táwa mẹ́ta fi mú owó yẹn délé. $1 bẹ́ẹ̀ ni lè mú wálé. bẹ́ẹ̀ ni mẹ́wàá ló kọ́ fún ẹni kọ̀ọ̀kan ló wà ọ̀rọ̀ ẹjẹ àtúkọ lọ. ojú yín pọ́n ẹ gbọ́dọ̀ bara jẹ́ ẹ gbọ́dọ̀ sunkún ẹ gbọ́dọ̀ sunkún ẹ sọ̀rọ̀ ọkùnrin ní. àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé nínú. kí lè lè sọ nípa ọ̀gá yín King Sunny Adé. èmi ọ̀gá.